àṣà ọ̀ nígbè kúrú jẹ lọ́wọ́ ẹ̀ bọ́ra ìgbà ọdún ọdún kan ni kó mọ̀ jẹ́. Mọ̀ ń ṣe fáàrí àtayẹ̀kẹ́ rẹ lónìí Elédùmarè ló lọ pẹ́ mo bá ọ̀dà sọdún. Kọ́ọ̀dún kú ìyèdún akọni lẹ́nu iṣẹ́ olówó tí fowó ṣàánú. Ó ṣe fàlejò ó ṣe fónílé ọkọ rere tí tọ́jú aya ni. Bàbá tó mọ rírì ọmọ ni akíkanjú ọmọ àti ìwọ ní kí lọ́wọ́lọ́wọ́. Káre bá mi ọládì púpọ̀ èjì rẹ̀ Táíwò ọmọ Kùsàn. Òníyẹ ọdún gbọ́ngbọ́n nífẹ̀lẹ́ ìdágbére fáyé. Orí kọjọ́ gbọ́kọjọ́ ọ̀tọ̀ ọkọ Mẹ́sì. Ìṣẹ̀dá kọjọ́ gbójú ran bàbá tó bí ọlọ́mọ lọ nípọ́njú jáde láyé. Ó yá jájọ dórílẹ̀ ẹbí tán ti bí ọlọ́mọ èjì rẹ̀. Ìlàjẹ níbi wọ́n gbé màlágbálúgbó mísẹ̀ ìyẹn nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ alẹ́bí oṣù máa fara sí ẹ̀yìn lẹ́la lágbálúgbó mi. Omi lọ́tún omi lósì ni ẹ̀yìn lẹ́lédè ẹ̀yìn lẹ́lákan ẹ̀yìn lẹ́mọ̀tẹ́jà sọ nínú omi. Táíwò èjì rẹ̀ o ẹ̀yìn lọ máa ṣàlè jẹ̀jẹ̀ bí ẹni òróbìnrin bí ogun bí ìgbà yábẹ́ nínú ilé títí mọ́mọ́. Ọ̀pọ̀ ọdún ọ̀pọ̀ àwọn orípẹ́ ọdún èjì rẹ̀ ara ń sokùn wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ó bẹ́kìsì bẹ́kẹsẹ́ ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà ó sa alákìsà donígbàṣọ fúnmi bá ọ̀rẹ́lé tàmí jàjà kí n padà lẹ́yìn rẹ̀ òde kílé ohun òde tẹrùtẹrù lẹ́mọ̀ ọ̀dẹ́gọ̀ jọ̀gọ̀jọ̀ bí táyé bá lọ níwájú ọmọ Kẹ́hìndé amọ̀bọ̀ lẹ́yìn ni bẹ́ẹ̀ bá bú táyé yóró fún Kẹ́hìndé lẹ́gbàjúmọ̀ ọmọ tí gbàdọ̀ balẹ̀ ẹ bàbá ọmọ ńlá tí gbà kúnlẹ̀ lọ́wọ́ ọ̀yà lẹ́mọ̀ dágọ̀ jọgọjọgọ wọn òní gangan onílò níjẹ́ kọ́mọ gbọ́ wìrìwìrì lẹ́nu mi. Èjìrí ọkí o ó délé ọba tẹ̀ríntẹ̀rín ó délé ìjòyè tayọ̀tayọ̀ àfijọ́ àdàbà tí jẹ láwùjọ òrófó. Èjìrí ọkí wá tọ̀ mí wá àfijọ́ ọmọ tí kórè wá bàbá jẹ́ kí n rí jẹ jẹ́ kí n rí mu táyé lolúdé ilé kú fọ́fọ́. Èjìrẹ́ dé tẹrùtẹrù ẹdúnjọbí òkìkí owó ẹdúnjọbí òkìkí ọmọ. Mọ́ dágọ̀ jọgọjọ ọ̀pọ̀ ọdún lónìí ọ̀nífẹ̀lẹ́ ìsàṣemọ́ ọmọ bẹ ọ̀bẹ níbẹ̀ṣọ àtẹ́lẹsẹ̀ á sì mọ́ bẹ́ẹ̀ náwó. Dr. Táíwò oníṣègùn èbó tó dá gájíá nìyọ́. Iṣẹ́ tẹ́ṣù ti fọwọ́ bọ̀ Elédùmarè oníjẹ́gbé ká wọ́n lé. Ayé oníjàlè kí wọ́n pé wọ́n ní. Iṣẹ́ rẹ̀ onídìí iṣẹ́ mọ́ ọ lọ́wọ́. Ilé rẹ̀ onídìí ilé onílé. Ọmọ rẹ̀ onídọ́mọ lọ́mọ. Bàbá Bíkẹ́ ò bàbá Débì. Ọmọ èé tọwọ́ oníkọlà á kú. Ikú oníjọ́mọ gbà lọ́wọ́ rẹ̀ àrùn oníṣó ọmọlẹ̀ bí ewúrẹ́. Ọmọ oníkú mọ́ ọ lọ́wọ́. Àyà oníkú mọ́ ọ lórí. Ìwọ náà ní ọ̀sọ̀nù láàrin wa ìgbà rẹ̀ tí dùn yé Elédùmarè oníjọ́.